Falana rọ ìjọba láti fagilé lílo ìtàkùn ayélujára fáwọn Mọjesin. Agbẹjọ́rò tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní Fẹ́mi Falana ti rọ ìjọba pé kí wọ́n fi ààlà sí lílo ìtàkùn ayélujára fáwọn ọmọ tí ọjọ́ orí wọn kò tíì ju mẹ́rìndínlógún lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ nítorí ipa tí ìtàkùn ayélujára ní lágbàáyé lórí àwọn ọ̀dọ́. Falana sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ àbámẹ́ta sátidé níbi ètò ìdíje Dare to Debate tó wáyé nílùú Èkó. Ètò Dare to Debate ń ṣiṣẹ́ takuntakun láti la àwọn ọ̀dọ́ lọ́yẹ̀ lórí bí wọ́n ṣe lè gbáradì láti di olórí àti ọlọ́pọlọ pípé lẹ́yìn wá ọ̀la. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ètò pàtàkì ni ètò àríyànjiyàn láàrin àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ọ̀hún ṣèrànlọ́wọ́ láti gbin ọgbọ́n kàbìtì àti ìmọ̀ ọpọlọ tó ṣe pàtàkì sínú wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tí ìgbésẹ̀ ọ̀hún ṣe pàtàkì, Falana, ẹni tó jẹ́ àlejò pàtàkì níbi ìdíje náà, ṣàlàyé pé fífi ààlà sí lílo ìtàkùn ayélujára jẹ́ dandan láti dáàbò bo ìlera àti àlàáfíà àwọn ọmọdé ní ayé tí ìtàkùn ayélujára ti ní ipa púpọ̀ yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí mo ṣe sọ tẹ́lẹ̀, àríyànjiyàn kan lọ káàkiri ayé nípa lílo fóònù tàbí lílo ìtàkùn ayélujára láwùjọ fún àwọn ọ̀dọ́. Díẹ̀ lára àwọn orílẹ̀-èdè àgbáyé ti bẹ̀rẹ̀ sí fi ààlà sí. Orílẹ̀-èdè bíi Australia ti sọ pé ẹni tí kò tíì pé ọdún mẹ́rìndínlógún kò gbọ́dọ̀ lo ìtàkùn ayélujára rárá. Ó sì yẹ kí ìjọba orílẹ̀-èdè yìí náà ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.